ọjọ́ bí rẹ̀ ò ló tún dé o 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 Ọmọlọ́lá Anikeade ṣá máa dúpẹ́ òkú wà láyé. ọjọ́ bí rẹ̀ ò ló tún dé o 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 Ọmọlọ́lá Anikeade ṣá máa dúpẹ́ òkú bá ẹ láyé. àmọ́ mo tún ti gbé kíní ọ̀hún débi olóhùn àrèrè ọmọ ológun dúdú tí fẹ́ nu kọrin mo fẹ́ lọ́wọ́ lórí ìrèkàn yọkú ọdún. Ọmọlọ́lá Anikeade okú oríire òní lágbára ìlọ́wọ́n ọba kórìmọ́jẹ́ ọ̀kan jukú láyé. Happy birthday to you o mọ́mí yọmí ìfẹ́ níre níre lásọ̀rọ̀ àtàrẹ. ojúmọ́ ní ìmọ̀ kẹ́sì ọmọ tẹ́lẹ̀ akíjí ká wálẹ̀ tí akíjí ká mọ̀rọ̀ furuufú lọ́rùn. Happy birthday to you o orí ló gbàgbé tó fi jọba lu dáró orí ló gbàlúkọ tó fi jọba òde kò sùn. ṣé borí ló gbé lékelèké tó fi jọba òde kẹfún Ọmọlọ́lá orí ẹ ló gbé ẹ tó dé ẹ tún fi rọdún láyé. àwọn tẹ́jọ jójú ẹgbẹ́ òkùnkùn sí mọ́ ọ̀pọ̀ ti kú o ọ̀pọ̀ ti lọ àánú lórí gbà lọ́wọ́ ìlọ́wọ́n ìbáṣámọ́ dúpẹ́. gbogbo October 11 lọ́jọ́ bí rẹ̀ tí gbogbo ayé máa ń dáṣọ fún jota wọ́n ń ṣàyẹyẹ. torí ọjọ́ bí rẹ̀ òní lórí tó fi Àjọkẹ́ Adé fi gbé mi débí. ó ní alámọ̀wọ́ màlárí ọ̀dẹ wá bá nǹkan mọ̀ lọ láti ṣọdún. orí tó kẹ́ni kí n kí ọkú ọdún pé kí n kí ọkú oríire pé lágbára ìlọ́wọ́n ọba pé wàá ṣọ̀pọ̀ ẹ̀ láyé. ọmọ wọn ní Ìbàdàn Mèsì ọgọ̀ nílé Olúyọ̀lé ọmọ agbọ́ sasa mọ̀mọ́ sá ọmọ agbọ́ yàyà mọ̀mọ́ yà Ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ arégún sinmọ́rẹ́lé ọkọ. ìwọ lọmọ rẹ gbà mí ọ̀rẹ́ làmí ọ̀rẹ́ ní gbégbáyún lájà mo gbégbó owó mo gbégbó ọmọ Ìbàdàn ọmọ àjòrò sùn Ìbàdàn ìlú òjò ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ọmọlọ́lá Àgbàlá Ògúnmọ́lá ó ti dóko ó sáré lé bàbá rí Àgbàlá Ògúnmọ́lá ó jókòó bá bẹ́ẹ̀ lómi lọ. Àgbàlá Ògúnmọ́lá ṣé bí wọ́n lọ́mọ kéèmí jọ̀tọ̀ ya ẹ mọ̀ ṣe gbé mi fọyà gùnkàngùnkẹ̀yìn mi jọ̀tọ̀ ṣà ẹ mọ̀ ṣe gbé mi fòṣì àlàwẹ̀ ike mi fẹ́ di kí àmúṣẹyẹ ni ọmọ ní kí ẹ̀yìn gbẹdẹ. Eégún di mẹ́fà ló pín lélẹ̀ bàbá rẹ̀ èmi níṣe tóbìnrin ò máa wo pàká ló di mẹ́fà nígbàlẹ̀ èmi níṣe tóbìnrin ò máa wẹ̀kú ló di mẹ́fà mo lógbó ẹ̀wá wàṣọ egúngún olùkámilára bí àjèrè èyí ò fi nígbàlẹ̀ ó ti gbóròsẹ̀ ó ti gbalẹ̀sẹ̀ akífọkànlẹ̀ nígbàlẹ̀ ilé bàbá rẹ̀ ẹni bá fọkànlẹ̀ nìbàdàn àti sábà bá rẹ̀ lọ́kọ́ èmi ò ní fọ ọkọ kan bàbá mi ọmọ mo rẹ̀yìn ọ̀run yá súnké sí. Ìbàdàn mọ̀jàmọ̀jà tí bàbá yín ṣe tẹ́ kára wájú lẹ́rú. a kì í wáyé ká mọ̀ lárùn kan lára ìjà gbòòrò lárùn ẹ̀yìn Ìbàdàn. ó ti ṣèyí náà lágbára ìlọ́hùn ọba Ọmọlọ́lá Anikeade. ọjọ́ tẹ́bí ń palẹ̀ òní sílé ọjọ́ tẹ́bí bá ń pọ̀nà òní rìnà. níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Happy birthday to you o long life and prosperity foríjẹ ogbó láyé. orí tọ́kẹ́ Adéjọkẹ́ ò mo jíṣẹ́ tó rán mi. Ọmọlọ́lá Anikeade àmọ́ ó mo ṣẹ́ díẹ̀ kù síkùn. tó bá bí ọ léèrè pé ta ló kọrin ewì fọmọ ọlọ́jọ́ bí gan jẹ́ kọ́ mọ́ iye wọn. àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni mi olódù ọba ọmọ akẹ́ni kí n tó gbọ́ rẹ.